kábíyèsí Ògún o. Ògún láfọre. kábíyèsí Ògún o. Ògún láfọre. kẹ́pẹ́ bàbá ọdẹ. Ẹ ṣeun. orúkọ yín ti jẹ́. Orúkọ mi ni Solomon Taiwo Ògúnṣọlá. láti ìlú Ìlérò. ìlú Ìlérò. Bẹ́ẹ̀ni. ipò wo lẹ wà nínú ẹgbẹ́ ọdẹ ìlú Ìlérò? Mo jẹ́ gẹ́gẹ́ bí olórí ọdẹ fún àwọn ọmọ ọdẹ nínú ìlú Ìlérò. àbẹ́yìn ni olú ọdẹ. Bẹ́ẹ̀ni. mo wò náà. ẹ̀mí yín ó gùn o. Àṣẹ. lédè kan ọ̀dọ̀ olú ọdẹ ìlú Ìlérò ni mo wà báyìí. Bẹ́ẹ̀ni. bàbá. Ẹ sà. ṣé ẹ kọ́ sí ọdẹ yìí ni? Wọ́n bí iṣẹ́ ọdẹ yìí, wọ́n bí mọ́ mi ni. ẹ lọ́gà. Mo lọ́dọ̀ àwọn bàbá mi mo ti bá. ta ló wá gbé ìbọn lé yín lọ? Bàbá mi ló gbé ìbọn lé mi lọ́wọ́. bàbá yín ló gbé ìbọn lé yín lọ? Bẹ́ẹ̀ni. ìgbọ́n gbé ìbọn lé yín lọ, ẹran kílẹ̀ kọ́kọ́ fi ìbọn pa? Ọ̀kẹ́rẹ́ mo kọ́kọ́ fi pa. ọ̀kẹ́rẹ́. Bẹ́ẹ̀ni. bó lẹ ṣe pọ̀ kẹ́rẹ́ hùn? Nígbà bàbá mi kò ní abúlé, ìṣìn ńláńlá kan sì wà ní abúlé wa. Àwọn ọ̀kẹ́rẹ́ wọn à ń jẹṣin. Wọ́n sì ti ṣàlàyé pé tó bá ti máa ṣe ni bá ti máa ṣe ni. Mo wá jù sí ọba bọ́lẹ̀. Nígbà bàbá mi dé mo ní tó. bó nínú yín ṣe. Inú mi dùn o. Inú bàbá mi gan dùn pé ọ̀kàrẹ̀. ṣẹ̀yin nìkan lẹ dá ọ̀kẹ́rẹ́ jẹ? Èmi nìkan ni mo dá pa. ẹ̀yin nìkan lẹ dá jẹ? Ẹ̀yin dá wọn ò tó bẹ́ẹ̀. ẹ pín fún gbogbo. Bàbá mi ló mọ̀ pé wọ́n lẹ pín fún gbogbo àdúgbò. gbogbo àbà lájọ pé lẹ́pín ọ̀kẹ́rẹ́. lájọ jẹ́. ń wọ pé kòkò kan náà la fi jẹun. ẹ wá yọ ní búrebúre. Bẹ́ẹ̀ni. ẹran ńlá lọ̀kẹ́rẹ́ yẹn ó jẹ lójú yín jọ náà. ọjọ́ mi lójú. bí ìgbà tẹ́ ẹ pín irin. ọjọ́ mi lójú ń wọ́n parọ́ ẹ̀rí tẹ́lẹ̀. a máa ṣe nǹkan o. nígbà tẹ́ ẹ wá ti pọ̀ kẹ́rẹ́ hùn ẹ ti dọdẹ. Bẹ́ẹ̀ni. látijọ́ náà. Bẹ́ẹ̀ni. tẹ́ ẹ ti níbọn ti yín ni àbí bàbá náà lẹ̀ ń jí gbé lọ pọ̀ kẹ́rẹ́ pa á ṣe. ìbọn tèmi tó gbé fún mi òun náà ni mo ń tẹ̀lé. lẹ̀ ń tẹ̀lé. ní ń tẹ̀lé. nígbà tẹ́ ẹ wá ti bẹ̀rẹ̀ ọdẹ ẹ ti ń sọdẹ ti yín ṣé ẹ máa dẹná? mo máa dẹná dáadáa. jẹ́ ká kọ́kọ́ lọ bí àwọn àrírí yín ní àwọn oko alẹ́ ẹ rí lóríṣiríṣi. ẹ jẹ́ ká kọ́kọ́ lọ bẹ̀ wọ́n. Olóòtú ìrírí pọ̀. nítorí ẹ̀ láti wá. bàbá mi ń gbà tó kọ́kọ́ mú mi lọ Ìtẹ̀nẹ́. Bẹ́ẹ̀ni. ó wá rí ojú ẹran wà ń jẹ. ìrírí bẹ́ẹ̀ni mo tẹ̀lé bàbá mi lọ. ó wá rójú ẹran tó rí ni ó wá juwọ́lẹ̀ fún mi. ọwọ́ tó juwọ́lẹ̀ ó ní kí n dúró. mo wá rí pé n ò róye náà yìí mọ̀ lẹ́yìn ni wọ́n lọ ń gbúrò mo ti wà lókùnkùn tí gbogbo ẹ̀ wà dákẹ́ sí ẹ̀rù kọ́kọ́ bà mí níbi tó sà ní dúró níbẹ̀ náà mo dó. ó wá gbéná wá ó pa èkùlù ó wá fà wá bà mí níbi tí mo dúró sí. nígbà tó ti lọ tó yẹ débẹ̀ ń tè bá mi ọkàn mi náà ti kiri. èmi náà bá ní tò èmi náà máa dá lọ ni. ẹ̀ ń láyà bọ́ọ̀lù. bẹ́ẹ̀ ni. nígbà tẹ́yìn náà wàá dá lọ ńkọ́? níjọ́ tèmi náà kọ́kọ́ dá lọ à ń pa àwọn ẹran kan ní àjàntálá. àjàntálá. bẹ́ẹ̀ ni. ojú rẹ̀ ni mo kọ́kọ́ rí mu àjàntálá lélẹ́yìí. mo bá gbébọn sí ká o ọbọ̀ọ́lẹ̀. ó sì tó kété. mo lé eléyìí náà ti dà báyìí. ó tó ju ọ̀kẹ́rẹ́ lọ. nígbà mo tó ń rìn bẹ́ẹ̀ mo ní ìyẹn wá padà báyìí n ò lè padà mo rí ehoro mo jù ú sí. ibà. nígbà tó gun ṣe èmi náà bá lọ abúlé wọn bá kó kalẹ̀ fún bàbá mi tó bàbá mi ẹ̀ràn tí Ògún ṣe fún mi náà ni. ẹ máa fi hàn gbogbo àwọn ọ̀rẹ́ yín káàkiri. tó bẹ́ẹ̀ tí ì bá ṣe pé bàbá tó bẹ́ẹ̀ kí wọ́n mọ̀ pé lágbájá lọ́pẹ̀rẹ̀. lágbájá lọ́pẹ̀rẹ̀. ẹ̀já gbà pé ìrírí yín àkọ́kọ́ ni. ìrírí mi àkọ́kọ́ ni. ẹlẹ́ẹ̀kejì ńkọ́? ẹ̀ẹ̀kejì nínú àwọn èyí tó jẹ́ pé bóyá tí mo rí tó ṣe mí kàyéfì. bẹ́ẹ̀ni. mo dá iná dẹ lọ ni. nígbà mo á débi tí mo dẹ iná dé igbó yẹn jìnà mo wá lù Èkó iná kábàdì sí ni. bí mo á jókòó iná ẹni ọ̀sá ṣe déédéé mọ́ tó
mo dojú apẹ náà ni mo dá bolẹ̀. ẹ fẹ́ dáná. Nígbà tí ò ṣe mo dojú ẹ̀ bolẹ̀ nígbà tí iná yẹn ń dà mí láàmú. Nígbà mo wá gbé sùn díẹ̀ pé kò fi dà pé kó lè mọ́. Ẹ wọ́n à ń gbọ́ téèyàn kan wá ń béèrè pé bàbá ọdẹ kí ló ń ṣe ń bẹ̀ ni wọ́n àjọkọ̀ mi ọbẹ̀ o. Mo àtàjì mo ní ta ní sọ̀rọ̀. Nígbà wọn tó wá ṣe ọtọ́ oorun tó lóun gbé mi lọ díẹ̀ báyìí ọtọ́ ṣe bẹ́ẹ̀ náà. ṣé àlálẹ̀ ńlá. Àlákọ̀ o àǹjọ̀nà gidi ni o àǹjọ̀nà gidi ni. ẹ wá ọ. Èmi náà mo nígbà pé bàbá mi ti sọ bí n ti máa ṣe tó bá yẹ pé nǹkan bá fẹ́ rí bẹ́ẹ̀. Ewé tó já fún mi mo dáná mo gbé ewé nì sínú ọ̀nà. Nígbà mo ti jù sínú ọ̀nà n ò gbúrò kinní kankan mọ́ tí lè mọ́. ọkọ rẹ̀ ọ̀wá báyìí mọ́. Wọn ò tó bẹ́ẹ̀ wọn lè wá mọ́. tọkọ rẹ̀ tó wí ń bàbá yín bẹ́ẹ̀ kí lẹ́ sí. Àjọ ohun tó bá gbà náà lájọ fúnra wa. kọ́mọ tiẹ̀ pé bọ́yẹ wá gba ìyàwó òun ni. Ǹbá tí ìyàwó ẹ̀ wá ẹran ní ń wá lọ. Ọlọ́run ló ní kí ìyàwó rẹ̀ ọ̀ sọ̀rọ̀. tó Ògún náà tí ó gbèjà mi ni. pé ẹ má jọ kọ̀ mí ọ bá yín bẹ́ẹ̀ wọn. Ògún tí ó gbèjà mi ni. Ògún tí ó gbèjà mi ni. èyí tí ò tiẹ̀ lọ tọlọ́pàá kọ́ lọ fọlọ́pàá mú yín. Mo dúpẹ́ mo dúpẹ́ lọ́wọ́ Ògún. ìyọ̀n náà lágbára o. Mo dúpẹ́ lọ́dọ̀ Ògún gidigidi. ìrírí yín kejì nù. Bẹ́ẹ̀ ẹlẹ́ẹ̀kẹta ńkọ́. èyí tó jẹ́ pé ó jẹ́ ẹlẹ́ẹ̀kẹta ìrírí pọ̀ lọ bẹ́ẹ̀. torí ẹ̀mí wà. ṣùgbọ́n nínú àwọn èyí tó jẹ́ bẹ́ẹ̀ ọdún ń bọ̀ wá ni a fẹ́ ṣe ọdún December. Owó wá pọ̀ lọ́wọ́ mi. Wọ́n á ní pé tó àárà aṣọ kan o nínú ọmọlé aṣọ tá a fi ṣe ọmọlé. a sì sọdún. a fi ṣọdún. owó sì gbọ́dọ̀ wà lápò. Bàbá mi bá ní òun ń lọlé. Mo ní bàbá mi ò ní lọlé o. látòkò. Ó ní tí wọn nìkan àdó mo ní ìdúró kò sí ní nǹkan tí ó ṣe mi lágbára Ọlọ́run mo sì dúró. Nígbà tó ọjọ́ rọ̀ mo á kó ní kábàdì mi mo lọ aró òkè kan ìgbà yín là ń pé òkè ni. Nígbà mo tẹná títí ìrìn nǹkan kan mo wá jókòó lára òkè ni. Nígbà ilẹ̀ mọ́ bọ̀ àwọn ẹyẹ kan bẹ wọ́n ń pè ní sẹ̀kúsẹ̀. Bẹ́ẹ̀ ni. bó ní ṣe máa rí. ẹyẹ kéékèèké báyìí náà ni. ẹyẹ kéékèèké báyìí ni àmọ́ tílẹ̀ bá ti mọ́ bọ̀ òun la máa fi ṣe òye pé tó ilẹ̀ mọ́ bọ̀ wá. wọ́n máa ké. Mo wá gbúrò tí bẹ́ẹ̀ mo wá gbúrò tí àwọn ẹran kan wà tí wọ́n ń bára wọn jà. Àwọn ẹran tí ń jà yìí níbí náà ni wọ́n sì gbà kọjá ó jí àwọn akítì. Bẹ́ẹ̀ ni. wọ́n ti jí. Ní ìdájí náà wọ́n fẹ́ lọ jẹ. Àmọ́ ń gbà tí èpè kínní Ògún ta mí lọ́rẹ náà wọn 2 ni mo pa. Àkítì. Bẹ́ẹ̀ ni. ọ̀bọ ní ńlá. Bẹ́ẹ̀ ni kò sọ́ọ̀bọ tọ́tọ́ jù lọ mọ́. àbàbọ̀ ni. Bẹ́ẹ̀ ni ńlá ni. ẹ wá pa 2. Ògún ta mí lọ́rẹ. bó lẹ wá ṣe gbé. Nígbà tọ́lọ́run ọba mi ṣe bàbá mi ọkàn rẹ̀ ọ̀gbá. Ó wá oko pé kó wọn wá wò mí. Dídé tó dé abúlé èmi náà dé ibùdó nítorí bàbá mi Ògún ṣe mú iríbọn yìí o. Ó ní sí ọ̀fà wàhálà mo ní ọ̀fà wàhálà ó ní irú ẹran wo mo ní ẹran báyìí ni. Ọba ní ìṣó ń bẹ̀. Nígbà dé bẹ́ẹ̀ láti rí òkè ni ìbáyín là ń pè. Bẹ́ẹ̀ ni wọ́n wá yí wálẹ̀ bẹ́ẹ̀ ni. Níbẹ̀ náà lásà ti dọ́gbọ́n láì gbé. Àwọn méjèèjì. Ẹyọkọ a lè gbé ní papọ̀. Ẹyọkan náà la gbé. Nígbà gbé ọ̀kan wálé àwa wa kun ọ̀kan yòókù lọ́hùn. Ìrírí yín kejì nù. Bẹ́ẹ̀. Àbí ẹlẹ́ẹ̀kẹta ni. Ìrírí yín ẹlẹ́ẹ̀kẹrin ṣé lálẹ́ náà ni. Lójúmọmọ ni. Lójúmọmọ lòun. Bẹ́ẹ̀ ni. Kí ló ṣẹlẹ̀. Mo ní egbò yẹn à ń pè ní níwájú ìwérelé ń báyìí ní egbò yẹn. Nígbà mo débẹ̀ mo á wò pé ìgbẹ́ yìí ọ̀nà sì jìn tí mo ṣínlé wá láti ìlú Ìlérò lọ ọgbẹ́ fúnra mi náà mo dá lọ. Nígbà mo dé náà ọgbẹ́ ni àwọn ọlọ́kọ̀ alẹ́ agbègbè kan mo gbá lọ. Mo á ti á wò pé inú rìsáàfù ni. Tí wọ́n bá ń bọ̀ wálé ohun tó Ògún bá ṣe fún mi èyí máa bọ̀ wálé. Igi kan máa rí igi kan tí ìgbẹ́ yẹn ó bò. Nígbà mo débẹ̀ wọ́n sáré pé àwọn aya kan bẹ́ẹ̀ ń bẹ̀. Àwọn aya ní ọwọ́ ajé ojú ọ̀pá ara gẹ́gẹ́gẹ́.
nígbà mo sá débi iná gbóni mo bá sá mú àwọn aya yìí mo bá mú wọn dẹ àwọn aya kéékèèké báyìí nígbà mo sá rí mo sá yìnbọn sí káà nígbà tí mo bá ń jábọ̀ wálẹ̀ báyìí ìbá rí mọ́ mo sá rí pé ẹkùn ọ̀rẹ́ sá ń ṣe sílẹ̀ lẹ̀ tí sá ń ṣe lẹ́lẹ̀ ó ti mú gí lókè. mo wá mú orí ohun tó wá bà mí lẹ́rù jù òun ni pé mo wá rí èèyàn méjì láti inú omi tó jáde láti inú omi ń hòhò ni wọ́n jáde. Èèyàn méjì. bẹ́ẹ̀ ni ọkùnrin kan obìnrin kan. ohun tó bà nínú odò ọ̀pára bẹ́ẹ̀ ni níbi tó bà mí lẹ́rù jù ni mo wá dúró mo fẹ́ gbọ́ àárín. mo sáré pé ojú ara wọn kọ́fà abẹ wọ́n sì kọ́fà gbáyà obìnrin ni wọ́n kọ́fà gbáyà wọ́n rọra fi aṣọ kéékèèké báyìí wọ́n fi so ibẹ̀. wọ́n wá ń ṣàlàyé fún wọn nígbà tí wọ́n ń béèrè lọ́wọ́ mi wọn gbọ́ ohun tí wọ́n wí ìwọ́n à ń tọ́ka fún wọn pé ham aya wọ́n wá wò mí wọ́n ń béèrè pé níbo ni mo ti wá Yorùbá wọn ò sì yé mi tó nígbà tó gun ọkọ mi mo rá sàdúró mo ní gbogbo kó mi lè káàsà nígbà ẹ̀ ti jáde wọ́n à ń tọ́ka wọ́n á wòra wọn nígbà wọn wòra wọn wọ́n sá bí mi pé bóò ni nǹkan yìí èyí náà fi ẹkún ẹran ẹ̀ èyí fi hàn wọ́n gbà wọ́n á rí wọ́n á sọ fún mi pé ètùtù mo ní ètùtù wọ́n ní pé wọ́n ń ṣe ètùtù ní Ìgbóònì ni wọ́n ń ṣètùtù ń bẹ̀. Ètùtù báwo. wọ́n máa bọlẹ̀ ń bẹ̀ ni èmi ò sì mọ̀ nígbà tí mi náà sì ti rí bẹ́ẹ̀ tó mo bá kó pàǹkàrà mi mo bá fún ọmọ mi. ṣé ẹran òkú ni. ìwọ̀n mọ̀ tún mọ̀ torí èrè gbé lẹ́yìn ẹpọn rẹ̀ tí mo rí ni. ṣé ètùtù làwọn ṣe tí wọ́n jáde láti inú omi àbí báwo. tó bóyá àwọn àjọ̀nú bẹ ni. àbẹ́ ẹ̀ gbọ́ wọn dáadáa. mo gbọ́ wọn tí wọ́n ń wí dáadáa mo tó ń béèrè lọ́wọ́ wọn mo létùtù wọn ní nígbà wọn ti rí i pé kínní mo bá fọ̀n bọ̀ mi mo bá yípo wọn bá kó sínú omi. àbí wọ́n ní ètùtù ní ẹ lọ ṣe ń lé. irọ́ o níbẹ̀ náà ni torí nígbà àwọn délé tí mo ṣàlàyé fún bàbá mi wọ́n lọ́lọ́run ló bá mi ṣe èmi náà ṣe àdúpẹ́ tó nígbà àwọn àmọ̀ pé ibi tí wọ́n ń bọ̀lẹ̀ ni wọn mọ̀ pé wọ́n ń bọ̀lẹ̀ wọ́n ń ṣètùtù ń bẹ̀ ni. àwọn tí ẹ jáde ń bò ń tiwọn ọmọ ilé ìbò ni wọn. n kò yé mi o kò dájú rí kò dájú láéláé ọ̀nà yìí. ẹ sì gba nọ́mbà wọn. olóòtú kò ṣeé ṣe kò ṣeé ṣe. wọ́n pè mí màá gba nọ́mbà wọn. tó agbára jura wọn lọ nítorí orí mi wú. orí mi wú. orí tèmi ò lè wú. tó. orí tèmi ò lè wú èmi ò bá gba nọ́mbà wọn. ó ṣe mí kàyéfì. ṣé irú nọ́mbà tẹ́ bá gbà wọn ẹ fún èmi náà ṣe. wàá pè wọn ń wàá béèrè ilé ọ̀dọ̀ wọn màá lọ bá wọn. nítorí wàá lọ ká àwọn náà lẹ̀. tó àìgbọ́n tẹ́ ọ̀gá ẹ wàá pàdé wọn mọ́ láéláé ìpàdé wọn mọ́ wọn kẹta mi lọ rẹ dé. kí wọ́n fún yín. nígbà mo padà lọ nígbà mo dé gbangba bẹ. ẹ tún padà lọ. mo padà lọ ìgéènì. sẹ́yìn náà ti múra ètùtù lọ ni. nígbà mo ti ṣàlàyé fún bàbá mi wọ́n sì ní máa lọ kò ní ìṣòro. ẹ tún wá wọn àyà. wọ́n lọ nígbà mo débẹ̀ mo pa ìyá kan bẹ̀. àpòrán. ìyá gara ni ìyá ni bẹ́ẹ̀ ni mo ní oògùn òṣè o ìyẹn sì gbúrò kinní kankan mọ́. bó ni wàá ti fún yín ní nǹkan ṣé gàlà wọn fún. gàlà wọn fún mi. èmi rò pé wọ́n fún yín lóògùn ni. èmi ò béèrè oògùn wọn. èmi rò pé wọ́n fún yín níbi ègbé. àbí ìṣújú. ìbéèrè àwọn òtọ́dẹ máa lò. ìbéèrè ni lọ́wọ́ wọn ìbéèrè ni. ní nọ́mbà bó láti fẹ́ rí wọn pè báyìí. téèyàn bá tán dé gbóòní tí wọn bá ti parí ibẹ̀. ẹ fẹ́ lọ padà. wọn tó múra gbọ́ ọdẹ gan-an láìpẹ́. ọ̀dà màá rán Olúmídé tẹ̀lé yín. kò sí yọnu. kó fi òun fi dúró nídùú òun gba nọ́mbà. ok àwọn ẹni tó fi gbà bọ́ fún mi. ọ̀dà tèmi bá débẹ̀ wọ́n júwe pé mi tí wọ́n ti ń jáde. rárá ẹ bá jọ ẹjọ́ máa tẹ̀léra yín káàkiri. ọ̀dà kò burú. ẹjọ́ máa tẹ̀léra wọn yín káàkiri. kò burú. ẹ pé tí wọ́n bá mú lẹ̀ ń bẹ̀ àmọ́ bá ṣe ṣe lórí ẹ̀. tani àbí tani. ẹni ò mú. òun gan-an oògùn èyí tó tẹ̀lé gan-an. ń gbọ́ pé òun ti dá rẹ̀ lójú. bàbá ti tẹ̀lé Olúọdẹ kò sí nǹkan kan. kò ní sí yọnu. elédè lọ́tẹ̀lé. bẹ́ẹ̀ ni. kí lẹ sọ yìí. bẹ́ẹ̀ ni.
ẹ pẹ̀lẹ́. ẹ sà. àdúpẹ́. ẹ ṣeun. nídìí iṣẹ́ ọdẹ yìí ọjọ́ wo lẹ lè gbàgbé láéláé. ọjọ́ tí n lè gbàgbé ọjọ́ tí n lè gbàgbé pọ̀ olóòtú. ó yá àwọn ọmọ fẹ́ máa gbọ́. àwọn ọjọ́ kan wà tó yẹ pé mo nídìí pé mo máa sọ fún bàbá mi pé mo fẹ́ bọ Ògún ọdún. ó wá béèrè pé ṣé ń lè ṣe mo ní tó bá ti ṣàdúrà sí ń ṣe. sójú bàbá yẹn lè fi jolú ọdẹ ni. ojú bàbá mi kí mo fi jolú ọdẹ. àmọ́ à ń gbọ́ ṣùgbọ́n ń dẹ̀gbẹ́ lójú wọn. mo ń dẹ̀gbẹ́ gidi lójú wọn. wọ́n wá lo oko ọdẹ nígbà mo dóko ọdẹ mo dẹ̀gbẹ́ títí wọn ò rí nǹkan kan wọ́n á múra kí n máa bọ̀ wálé mo ṣe rí akọrin nìyí lákọ gàlà tó mọ́jú. wọ́n bá gbé bọ̀ mi wọ́n bá jù ú sí kódà mi láàmú bẹ́ẹ̀ náà ló kú sí. bẹ́ẹ̀ náà ló kú sí. kódà mi láàmú bẹ́ẹ̀ sì pẹ́ràn nù. tí mo pẹ́ràn ni. àrò ọjọ́ tá ilé gbàgbé láyé. tí n lè gbàgbé. ọjọ́ wo tún ni. ọjọ́ tí mo tún rí bẹ́ẹ̀ mo ní ń wá bọ́yá ọ̀kẹ́rẹ́ nǹkan tí wọ́n yé jẹun lọ ni àgíríkì là ń pe gbangba bẹ́ẹ̀ ni. nígbà mo débẹ̀ mo rí oúnjẹ ẹ̀gbìn kan. ẹ̀gbìn nìyí abẹ́rẹ́ yìí rí mi ni àbí ò rí mi ni. pápá ni èmi náà wà mú gèkè máa mú tọ̀ wọ́n á ń tẹ̀lé gìn lọ wẹ́rẹ́wẹ́rẹ́ nígbà mo rí pé kò sí pàǹtí tí ọ̀dà mọ́dún mo jù ú sí. látọ̀ọ̀kan níbẹ̀ náà lẹ́rìn kú sí olóòtú. ẹ̀gbìn. bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. lágbára o. bẹ́ẹ̀ ni. nígbà tí bàbá yìí wá kú tán kí ni ẹ rò pé wọ́n wá rí yẹn wọ́n rí màá yẹn là kó tó di pé wọ́n rò pé ẹ̀yin ní Elédè kan tẹ́ fi owó rà ni àbí ẹ̀yin ní ọdẹ tó lóògùn jù àbí ẹ̀yin lọdẹ tí máa pẹ̀ràn jù àbí kí tó ni wọ́n lè rí mọ́dẹ́là kí ni wọ́n rí màá yẹn là olóòtú. àwọn táwọn bàbá mi jọ ṣe wọ́n wà àwọn ni wọ́n ké sí wọn lọ́tún lósìn pé wọ́n á bá wọn bàbá mi náà lé ẹ mọ̀ pé bẹ́ẹ̀ bàbá bá kú bàbá tó kù ni nígbà wọn á bá wọn pé tó nígbà tí olóòdẹ ti gbéṣẹ́ yìí o àwọn pẹ́ẹ́kẹ́ fáwọn ní ọmọ oyè ni wọ́n wà ní ọ̀dà kò burú àwọn ò rònà sí ni wọ́n wá bá àwọn àgbàlagbà wọ́n sà bá wọn sọ̀rọ̀ wọ́n pè mí wọn mọ̀ pé oyè ni wọ́n pè mí fún. èyàn ń lọ rí wọn. wọ́n bá ní mo kéré sí nǹkan yìí wọ́n ní àwọn ò tì ọ́ lẹ́yìn gbogbo àwọn àgbààgbà ọdẹ ni wọ́n ṣàrò tì mí wọ́n dúró fún mi wọ́n sì mí lẹ́yìn àtàwọn ọmọdé bí wọ́n ti fà mí sọ́dọ̀ wọn báyìí inú wọn dùn wọ́n mú mi dé ọ̀dọ̀ àwọn kábíyèsí iná ọba náà dùn. wọn ò jà sí o wọn ò rà o. bó ọgbọ́n wa lè fi ń torí àárín ìgbìmọ̀ tó ṣòro kó jọ jù. lóòótọ́ ni ẹgbẹ́ ọdẹ ni ó ṣòro kó jọ. lóòótọ́ ni ṣe é làbọ̀ fẹ́ni kankan wọn kò dájú sùúrù ni. wọ́n máa gbé sí Elédè ní yọjú sàn tó lọ́rọ̀ fẹ́ fún mi ní. olóòtú sùúrù ni èyí tí wọ́n bá mi rí tí wọ́n pe bàbá báwo la ti ẹ̀ ṣe kínní ni wọ́n sì á máa bẹ̀ wọ́n pé wọ́n má bínú kí wọ́n má bínú sùúrù ni téèyàn bá ní sùúrù kò lè ṣe olórí sùúrù ni sùúrù ni. ẹ rí sí ẹ rí sí. àdúpẹ́ o àdúpẹ́ o àdúpẹ́. àwọn nǹkan kan máa dìjà láàrin ọdẹ. ní máa wáyé tó pọ̀. tẹ́yìn bá ti dolú ọdẹ báyìí ó jọ mí lójú pé tó ní ẹ múra àgbẹ̀ lọ. mo múra àgbẹ̀. tẹ́yìn bá ti dolú ọdẹ gbogbo ẹni tó bá ti lọ ọgbẹ́ tọ́jú ọmọ ọdẹ wọ́n máa wá dá ẹran jọ fún mi. èmi náà máa fẹ́ kémi náà nẹra lọ kí n máa nẹra lọ téèyàn bá jókòó lójú kan ní ara ó wúwo ara ó wúwo. ara ó wúwo. ara ó wúwo. bàbá. ẹ sà. ẹ níyàwó tó mélòó. mo níyàwó bíi méjì. méjì. bẹ́ẹ̀ni. bẹ́ẹ̀ni. àwọn èèyàn á máa sọ
aṣọ róbótó kan wọ́n ní bẹ́ẹ̀ bá fẹ́ dá ìyàwó ọdẹ mọ̀ ìyàwó ọdẹ wọ́n ní tẹ́ bá dá mọ̀ wọ́n ní ẹ̀kẹ́ apá kan yóò tóbi jù kejì lọ wọ́n ní níbi ẹran àjẹfẹ́kù. tó ní máa rí dé olóòtú. èwo ló fẹ́ràn ẹran jù ní àwọn ìyàwó yín méjèèjì. kò sí èyí tí ò fẹ́ràn ẹran. gbogbo wọn náà lẹ̀kẹ́ wọn wá. kò sí èyí tí ò fẹ́ràn ẹran. gbogbo wọn lẹ̀kẹ́ wọn lé téńté. kò sí èyí tí ò fẹ́ràn ẹran. kò sí èyí tí ò fẹ́ràn ẹran. èwo ní màá sẹ̀yìn yóò pè é yàrá yín pé lẹ́ẹ̀ni lọ oko ní alẹ́ ráì. olóòtú ẹni tó bá ti lóbìnrin sùúrù ní òní. tí wọn ò ní sọ fún yín ìgbà kan mọ́ ń sọ. tí wọ́n bá ti wọ́n wà báyìí pé lẹ́ẹ̀ni lọ oko ní alẹ́ yìí ni. ń gbọ́ pé báyìí òkò tí wọ́n kó ní ẹ̀rín ọwà ní para. ẹ̀rín ìtàn lọ́dọ̀ yín. ẹ̀rín ọgbọ́dọ̀. táyé pé ẹ̀rín gàlà nílé tó ní ọ̀yà ló wù ń jẹ. tágbára rẹ̀ bá kayọ́ lọ́ọ́ ra ni o èyí tó bá wà òun láàjọ máléjì táàjọ jẹ. èwo ló jẹ́ pé nínú àwọn ìyàwó yín tó yẹ pé ẹran lẹ fi tàn wọlé. èwo. olóòtú kò sí wọn ọjọ́ ẹ̀yin ọdẹ. kò sí ọjọ́ bẹ́ẹ̀. ìgbà míì bàbá máa ń fẹ́ mi báyìí ẹ wà lọ́mọ fún ìyá rẹ̀ ní ẹran màmá mọ̀kàn ni mò ń kọjá lọ ní mo ní ìfún ilé oorun. a máa tọ́jú àná ni. iná mọ̀ ń sọ. a máa tọ́jú àná ni. nígbà tí èèwọlé àbí. a máa tọ́jú àná. ẹ fi fẹ́ bèèno. àmì ọmọ bẹ́ẹ̀. ẹ fi fẹ́. a máa tọ́jú àná. a máa tọ́jú àná. ayé ọkùnrin tí òmùwájú ní tí mọ̀jọ́ rí yín pọ̀ ló mú ehoro ìwá. iná ló tún mú apá ìkùlù yìí wá. ọmọkùnrin séèyàn. tí mo bá rí lọ́nà ọjà yóò tún páàkì yóò kí mi dáadáa. àwa la ni ọdẹ ló lè lé ní. ọdẹ ló lè lé ní. ẹran lẹ fi fẹ́. kò dájú kò dájú ó nífẹ̀ẹ́ mi èmi náà sì nífẹ̀ẹ́. pàdé obìnrin wo ni ò ní nífẹ̀ẹ́ ẹran ọdẹ. wọ́n jẹran ẹran àjẹfẹ́ ẹ̀kú. àbí o. ṣé ẹgbọ́ pé ó kílẹ̀ rò pé ó jẹ́ káwọn obìnrin wọn kọ̀ yẹlẹ̀. obìnrin máa kọ dẹ̀. obìnrin kọ dẹ̀. níbo ló wà lọ. ọba lọkẹjọ ó lè lọ bò mí. níbo. ọba lọkẹjọ ó lè lọ bò mí. bẹ́ẹ̀ lọ kí wọ́n ń bẹ̀. bẹ́ẹ̀ lọ kí wọ́n ń bi tó bá ti níbi tí wọ́n bá ti fẹ́ bí èyí ibẹ̀ ti bàjẹ́. tó wọn la gbàyàwó ọdẹ. àyẹgbàyàwó ọdẹ. àwa náà ṣe gbàtẹnu. bẹ́ẹ̀ sọ fún wọn pé ewúrẹ́ yín tó já ní ẹ̀ wá ní àdúgbò wọn ni ìyàwó rẹ̀ lọ́wọ́ gbà padà o. tó ọ lè ṣe é ṣe kí wọ́n délé wọn ó bí mo bèèrè lè. túláàsì ni o. túláàsì ni o. àwọn kan ní ọdẹ tí ọba lóògùn ká. wọ́n ní tó bá kú rè kò ní sùn rè. wọ́n máa sọ bẹ́ẹ̀. ìyàwó lẹ kọ sí òwe. olóòtú ọ̀rọ̀ pàápàá lẹ mú wá ní. sùúrù ní ọ̀pọ̀ ni. náà làwọn bàbá wa máa pé àgbàlagbà nínú ọbú ni kì í lọ́rọ̀ ọbú lẹ́nu. ń gbé pé gbogbo ọdẹ ti dárí jọ pé tó àwọn dáṣẹ iṣẹ́ ẹlẹ́nu o. ọ gbọ́dọ̀ ṣe sùúrù láì ṣoògùn àṣẹ ti dé agbára ti dé èèyàn má lọ ṣì ń lò ní. bẹ́ẹ̀ ṣe wà oògùn ká ó kun ilé. kò sí wọn jọ àṣebílọdẹ ní ọdẹ olóògùn. bẹ́ẹ̀ ṣe jókòó yìí ẹ̀rù yín ti ń bà mí. olóòtú kò wá rí bẹ́ẹ̀ kò rí bẹ́ẹ̀ rárá wọn mọ ogun akẹ́yìn wò. mọ̀mọ́ ẹ̀rí ẹ̀yin tẹ́ bá ti ọ̀rọ̀ ṣe bí ẹni jẹ́ ń tù báyìí ẹ̀rù ẹ̀yin irú àwọn olúọdẹ bẹ́ẹ̀ má bà mí ni. kò dájú ogun akẹ́yìn pẹ́ wọn mọ́. mo tún gbèdì fún yín o. tó mo kì í ẹ ṣeun ẹ ṣeun ẹ ṣeun. inú ogun ò ní jó wa o. àṣẹ àṣẹ àṣẹ. àní farapa o. àṣẹ o àṣẹ o. ẹ pẹ̀lẹ́ bàbá. ẹ ṣeun. yes sir. ẹ ṣeun. ìbéèrè tí mo tún fẹ́ béèrè nídìí iṣẹ́ ọdẹ yìí àwọn ọjọ́ wo lọ́jọ́ ọdún yín nídìí ẹ̀ tó gbọ́dọ̀ yẹn nú. olóòtú. nàmú. ọlọ́run ṣeun iṣẹ́ tá a bá ń ṣe tá a bá ń ro jẹ̀jẹ̀ ń bẹ̀ inú èèyàn máa dùn. ọjọ́ kan wà níbi tí èmi náà lọ kọ́ abúlé sí. tẹ lọ kọ́ lórí báyìí sí. bẹ́ẹ̀ ni. ti gbòòrò àbí ti náà. ti náà gbòòrò. ti náà gbòòrò.
àwọn tó jẹ́ bíríkìlà wọ́n ń ṣiṣẹ́ lọ́wọ́ ń jọ́ ni kò sì sẹ́ni tá a lè ṣe. wọ́n wá gbá àmọ́ mi mú pé tó bàbá mi wọ́n mà dọ́wọ́ òun ògùn o báwo ni wọ́n ti ṣe tí wọ́n rí ẹran fáwọn tí wọ́n bá mi ṣiṣẹ́ ògùn yẹ̀mí láàyò ń jọ́ náà. mo pa ìjímèrè ńláńlá kan kódà ẹran ni a jẹ atọ́ ní ṣéǹjì lọ́wọ́ ń bẹ̀. ọlágbára o ọjọ́ ọ̀dùnnú yín àkọ́kọ́ ó dùn mí nú torí pé ọjọ́ wo lọ́jọ́ ọ̀dùnnú yín kejì. ìmá kọlura wọn. ogun pa yín lẹ́rìn. ọjọ́ ogun pa mí lẹ́rìn inú mi dùn lọ́jọ́ náà tó pọ̀ mo ti dẹ̀gbẹ́ títí látàárọ̀ wọn ò rí nǹkan kan. ńgbà lẹ wá mọ́ wọn à ní lọ wo tàkúté mi. ńgbà mo débi tàkúté wọn bá ẹran ń bẹ wọn wá yípo mo bá àwọn ọ̀yà tí wọ́n ń jẹ láàárọ̀ ogun ọmọ àdọ́wọ̀ ẹ̀. ńgbà mo sáré mo rí ọ̀kan mo bá yìnbọn sí ńgbà mo débẹ̀ ìbọn kó bíi 3 pọ̀ wá. èmi ló ṣe é fún ogun ọjọ́ tó inú mi dùn. inú mi dùn. bàbá ọdẹ ẹ ṣeun. nǹkan ò kì í dùn kọ má ro hàn. ọjọ́ wo ni lọ́rọ̀ nípasẹ̀ ọdẹ yìí tinú yín bàjẹ́ tẹ fẹ́ lè pé jẹ́mi ọ̀sọ̀dẹ̀ yìí má báyìí. olóòtú bí èèyàn bá ní sùúrù ń di iṣẹ́ èèyàn fẹ́ pé kọ́lọ́run ó mú un kó ń bẹ àwọn oríṣiríṣi nǹkan ní máa ṣẹlẹ̀ àákàn máa fẹ̀mí gbé ni. bíi kẹ́ni. ọjọ́ kan wà tó jẹ́ pé mo lo oko rẹ̀ tí n rí èso mú wálé. bóyá àwọn obìnrin mi rò pé bóyá àbí mo pẹrẹ ń gbé fẹ́lòmíì àbí ń ta ni. tí mi náà ṣe á wò ó pé tó ọ́sàyà kárí nǹkan káyé jẹun nígbà tí ò sì tí ì ṣe tó èmi náà gbà pé kì í ṣe pé gbogbo ọjọ́ ni ọdún. ọjọ́ kọ́ lọ́dún. àwọn nǹkan bẹ́ẹ̀ ọ wà. bàbá ọdẹ. Yes sir. àwọn ọmọ Nàìjíríà wọ́n ti ń gbọ́ yín látàárọ̀. àwọn aráàlú òyìnbó wọ́n ti ń gbọ́ yín látàárọ̀. mo fẹ́ kí àwọn tó fààyè lẹ̀ tí ń gbọ́ yín kí wọ́n rí nǹkan kan mú lọlé. mo fẹ́ kọ́ ẹ̀kọ́ wọn ní bíi oògùn àìsàn oògùn tí wọ́n fi tọ́jú àrùn ẹ̀kọ́ wọn lẹ́yọ kan ká tó máa lọ kí wọ́n lè gbà pé àmúrelé tàwọn náà nù. àdúpẹ́. táwọn wá pàdé elédè ìlérò. mo dúpẹ́ gẹ́gẹ́ bí ẹ ṣe sọ kò sí oògùn bí ó jẹ́ pé òtítọ́. kò sí oògùn bí ó jẹ́ pé òtítọ́. àwọn tó mọ ewé tí wọ́n mọ egbò ọ wà. ṣùgbọ́n téèyàn bá dá bákan tọ́lọ́run bá sáyẹ̀nsì. ìfẹ́ Ọlọ́run ló jọ lórí ẹ̀. tí kíní tí wọ́n pè ń jẹ̀díjẹ̀dí tí máa yọ ń fòrọ̀. ìdí yíyọ. tó bá ṣẹlẹ̀. bẹ́ẹ̀ni. a lọ wá kùkù eré àtẹ̀. ṣùkù àgbàdo. kùkù àgbàdo. a wàá sun a fàtà rẹ̀ kẹjọ. orí àtàn láti mú. lórí àtẹ̀ láti mú. a fàtà rẹ̀ kẹjọ. àjò. pẹ̀lú àṣẹ Ọlọ́run tí wọ́n bá ti fi mu tí wọ́n bá ti rọra kán díẹ̀ sí kinní yóò wọlé lágbára Ọlọ́run. wọ́n fi ra. wọ́n mú iná ẹbu ni òun ni wọ́n ń na ìdí. agbára Ọlọ́run. yóò wọlé padà kò sì ní jáde mọ́. agbára Ọlọ́run. tẹ́ ẹ bá tún wáyé ijọ́ mi nǹkan. bẹ́ẹ̀ bá kápẹ́ tó wáyé ijọ́ mi tọrọ olódẹlẹ ṣe ní ayé tẹ́ wáyé bẹ́ẹ̀ bá tún wà mí nǹkan. tó ọlọ́ọ̀jà yẹn rè. torí mi wò pé gbogbo wàhálà tí wọ́n ti táwọn ọmọdé ó ti kó lé yín láyà
lọ́lọ́kan ọjọ́ kan wo èmi bá tún wáyé ńgbà míì bóyá ìgbésẹ̀ olùkọ́ ni ní ṣe tí máa kọ́ wọn kíláàsì. Bẹ́ẹ̀ náà ni. Èwo lẹ́ẹ̀sẹ̀. Kọ́lọ́run àánú kó ṣàánú fún wa. Àmín. Gbogbo ìgbà tá a bá wá ọlọ́jà yẹn rè. Àmín. Èwo lẹ́ẹ̀sẹ̀ ń bẹ. Èmi náà bá jókòó lọ́fíìsì ọ̀rọ̀ ọ̀run. Ẹ ní sọdẹ rẹ tẹ bá padà wá. Iṣẹ́ ọdẹ téèyàn bá ní sùúrù wàhálà pọ̀ mi olúùtú. Wàhálà Tinubu àbí ti gbòòrò. Tinubu àti gbòòrò. Àwọn ìyàwó yín ń fún yín problem. Ìyàwó nìkan kọ́. Àwọn ọmọdé ń fún yín problem. Tọmọdé gan ọ̀pọ̀. Ẹ bọ́ wá ní ìṣòro ti wá. Básìkò ṣe rí kò dùn mọ́ yẹn náà. Bó ṣe rí ìlú. Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Pàápàá táwọn bandits. Ọlágbá Ọlọ́run ṣàánú. Kí ni morale tẹ ní fún wọn. Ọlọ́run má jẹ́ kíkẹ́ ní kọ́ tẹ̀yìn wọ́n gbé lẹ́nu. Lágbára Ọlọ́run àṣẹ bí àwọn baba yóò ṣẹ́gun wọn. Wọn ò ní lè mọ̀nà ibi àbá wà. Ṣé ń tọ́jú àwọn ọmọdé yín. À ń pè wọ́n à ń jọ ń sọ̀rọ̀. Ṣé ń tọ́jú wọn. À ń tọ́jú wọn Ọlọ́run ló sì lè tọ́jú wọn. Ẹ̀ ń jó jíjó. Ẹ̀ ń lọ lílọ. Ẹ̀ ń ṣe bẹ́ẹ̀. Olóòtú mo ni wọ́n wá dọ̀ yín bóyá mo ò rí díẹ̀ mẹ́ o. Bóyá wọn ò rí nítorí ẹni ọmọ yín kan tẹ̀lé mi lóko ọdẹ. Bóyá wọn ò rí tí wọ́n lọ ní àlọ́kùn. Tí ń rí mú fáwọn ọmọdé mi lọ. Wọ́n mọ̀ pé ẹ ti tọ́jú rẹ̀ kọ́ ẹ tó mú lọ. A mọ̀ rí yín bá. Àṣẹ. Àṣẹ. Ẹ sì ní dààmú. Àṣẹ. Àṣẹ. Ẹ rí wa tọ́jú. Àṣẹ. Gbogbo wa. Àṣẹ. Àṣẹ. Ẹ dákọ yín lẹ́ẹ̀kan sí. Orúkọ mi ni Solomon. Orúkọ mi ni Solomon Taiwo Ògúnṣọlá Olúọdẹ lérò. Ṣé ẹ máa lo fóònù? Mo máa lo fóònù. Ẹ sọ nọ́mbà yín fún gbogbo ayé. 091 65 90 18 20. Ẹ wí lẹ́ẹ̀kan sí. 091 56 90 18 20. Nọ́mbà yín nù. Lágbára Ọlọ́run. Àní dààmú. Àṣẹ o. A máa rí yín bá o. Àṣẹ. Nǹkan ò ní ṣe wá o. Àmín. Ẹ ṣeun.